tún pè. Ìdáyọ̀lẹ̀ zẹ̀rọ̀ tí rí mo ti gbàgbé 419. Ẹ pàtó fara yín. Ẹyin ọmọ ilé-ìwé mi. Good morning, students. Good morning, ma. How are you? Very well. How was your night? Our topic today is 080 Siri Moti Gbagbe 419. Oya, I to pay. 080 Siri Moti Gbagbe 419. E pato fara yin. Eyin omo ilewe mi. Igba ti mo se wa kekere. Ti sha mi. School ti mo nlo oruko yen ni Iya Kadija Oliru. Gba ti mo nlo won se nko mi inu mi dun o gbogbo we ton ko mi ohun ni Iya Kadija o si kashi lowo wa e ba mo mi ramata o fu abeji atata merin pele ja kika ibi be yen se mo yen ko bayi se kin ko yin ni Oya. Iwe ta fe kale ni ko ta ko soju pako. Kini? 90 million. 90 million. 90 million. 90 million. Dunios. 20 million. 20 million. Eleyi ko. Akogbagbe. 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 Munios. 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 Tonios. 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 Ele. Pointimunion. 20 million. 20 million. 20 million. 20 million. 20 million. 20 million. Munios. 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 Bàbá ti délé, mọ́mí yín àti dájú yín bá ti bèrè pé kí náà kan yín. Ẹ sọ pé Munios. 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 Point Munios. Point Munios. Point Munios. Point Munios. Akogbagbe. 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 Àti bẹ̀rẹ̀ bí ta ti ń kàbọ̀ yìí. Ṣe rántí? Oya. Akogbagbe. 080 Tiri mo ti gbagbe 419. Kí ni mo kọ́ yín bí báyìí sí? Mo sọ yí pé 080. 080. Tiri mo ti gbàgbé. Tiri mo ti gbàgbé. 419. 419. Oya, ibi báyìí ni ẹ̀kọ́ kíkà wa parí sí lẹ́yìn. Ti sọ́kì. Oya, ẹ gbé ìwé yín àti ìpẹ́ǹsù yín. Oya, ẹ máa kọ́ sílẹ̀. Ayẹlẹ o, ibo si o. Ayẹ dori kodo.